eégún ni mí mi ò gbọ́dọ̀ tán nílé bàbá tó bí mi lọ́mọ. torí ẹni kan torí ọjọ́ bí ọjọ́ rẹ̀ ọmọdé ọmọ ìwé pé kì í ṣe eégún èmi kọjá mo mọṣẹ́ lọ́wọ́ bàbá mi lọ́sẹ̀ ọmọ nílùú tí ń jẹ ẹ̀rọ ìwé ilé morúkọ mo sọ kí bàbí tó máa ṣe adájọ́ àárọ̀ kó ìṣọ̀gbọ̀gbà olóògbé ẹni àgọ̀ kórí ẹ̀mí. Ẹkú mi di méjì mo lò bọ́ ẹ̀ bá ń wáyé aláṣọ tó gbópọn bí àwọ̀. Ìrà rẹ̀ kú kẹ́yìn, mo máa gara wájú. Ará wájú ó ṣe nǹkan ìrọ̀yìn jíjẹ gíga lẹ́wọ̀. Ẹ bá dọ́là kàdá mo rí àrí mi àdìdé ibà o, èmi ṣe bá kí n tó jẹ́.